Bínú rẹ bá dùn kó pàtẹ́wọ́. Bínú rẹ bá dùn kó pàtẹ́wọ́. Bínú rẹ bá dùn tára rẹ sì yá gágá. Bínú rẹ bá dùn kó pàtẹ́wọ́. Ẹ kú dédé wòye olólùfẹ́ mi, káàbọ̀ sí ètò ìdánilẹ́kọ̀ọ́ àfòtóní. Fáwọn tó wò mí ní ìgbà àkọ́kọ́ àti fáwọn tó sì máa wò mí tẹ́lẹ̀, orúkọ tèmi ni Omidan Ọ̀ṣípìtàn Yewande Elizabeth, Miss Yewande Gen Z Yorùbá teacher. Àkọlé fún ìdánilẹ́kọ̀ọ́ àfòtóní ni àwọn ọ̀rọ̀ idán Yorùbá, àwọn ọ̀rọ̀ idán Yorùbá, Yorùbá magic words. Àwọn ọ̀rọ̀ idán Yorùbá tí a fẹ́ kọ́ lónìí ni ẹ má bínú, ẹ pẹ̀lẹ́, pẹ̀lẹ́, ẹ má bínú, ẹ pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Mo ti kọ́ wọn ní àwọn orin ọ̀rọ̀ idán ní ọ̀sẹ̀ tó kọjá. Mo ní àwọn ọ̀rọ̀ idán kan wà, àwọn ọ̀rọ̀ idán kan wà, àwọn ọ̀rọ̀ idán kan wà tí mo mọ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣeun, ẹ má bínú, ẹ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣeun, ẹ má bínú, ẹ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́. Mo dẹ̀ máa sọ fún wa lóòrèkóòrè nígbà gbogbo pé kò sí nǹkan tí wọ́n ní lédè mìíràn tí a ò ní ní èdè Yorùbá. Tí a ò bá ní, a máa lò, a máa ṣiṣẹ́ abẹ fún, a máa wá pálárò, a máa wá ṣe kí ni, a máa wá sọ tiwa. Tí a ò bá ní, èmi olùkọ́ èdè Yorùbá ti ìgbàlódé, Miss Yewande Gen Z Yorùbá teacher, màá ṣàyálò rẹ̀, màá ṣiṣẹ́ abẹ fún, màá pálárò, màá wá gbé fún wọn ni mo ti ṣe kí ni mo ti tún gbèdé. Àwọn ọ̀rọ̀ idán tí a fẹ́ kọ́ lónìí ni sorry as an apology and sorry as a sympathy. Mo dẹ̀ máa sọ fún wa lóòrèkóòrè nígbà gbogbo pé ìyàtọ̀ lè máa wà ní èdè Yorùbá pé ọ̀rọ̀ yìí o a máa ń lò fún ọkùnrin o, ọ̀rọ̀ yìí o a máa ń lò fún obìnrin. Ó lè máa wọ́pọ̀, ṣùgbọ́n àpọ́nlé ṣe kókó, ó sì ṣe pàtàkì nítorí pé kíni ẹni tó bá ti jù ni lọ, ó ti jù fún aléyàn ló máa ṣe kíni, ó dẹ̀ lè jù ní dànù kó má bàa jù ẹ sí àjùlé ọ̀run ṣe kíni máa ṣàpọ́nlé o. Àwọn ọ̀rọ̀ idán tí a fẹ́ kọ́ lónìí ni sorry as a sympathy and sorry as an apology. Honorifics, formality. A ní ẹ pẹ̀lẹ́. You're sympathizing with somebody. Àǹtí Sídí tó jẹ́ àǹtí àdúgbò ẹ̀, wọ́n jáde, wọ́n lọ sí ìsọ̀ Ìdúmọ̀tà, òjò pa wọ́n dé, ó dẹ̀rí wọn. Àǹtí Sídí ẹ káàbọ̀, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. You're sympathizing wọn pé òjò ti pa yín gan lẹ́yìn, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ní tẹ́tíjọ́ fọwọ́ wẹwọ́ tó jẹ́ ọkọ ẹ̀ ní abẹ́ni tó jẹ́ tíjọ́ wọléwọ̀de, tọ́jọ́ jẹ́ gbẹ́, tẹ́tíjọ́ rìn dáadáa, tẹ́tíjọ́ fọwọ́ wẹwọ́, ó lè wá ní kíni pẹ̀lẹ́, informal, pẹ̀lẹ́. Yóò wá ní pé kóhun ẹ wá gara o, pẹ̀lẹ́. Sorry as an apology. Sorry as an apology. Ẹ má bínú, honorifics fún yẹ. Wọ́n ní o káṣọ wọlé, òjò ó wá paṣọ. Ìyá mi ẹ má bínú. Àṣà máa rí bí àwọn ìyá yẹn ṣe máa ń sọ̀rọ̀ lọ́jà. Ìyá mi wọ́n wọ ọkọ̀ wọ́n wá fi gèlè gbáyàn. Ìyá mi ẹ má bínú. Ìyá mi ẹ bá mi rà, ẹ má bínú, ẹ bá mi rà. Ìyá mi ẹ ṣáà ìbọn ṣe máa sọ gbogbo àwọn ọ̀rọ̀ idán yìí, ó máa ṣe kí ni a máa pẹ̀tù síyàn lọ́kàn. Ṣọlá, mo ní kó káṣọ wọlé o, káṣọ wọlé. Màámi ẹ má bínú, mo ti gbàgbé, ẹ má bínú. Kí tó súré bọ́ta láti káṣọ wọlé báyìí, òjò ti pa wọ́n, ẹ má bínú. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹni tó kéré sí ẹni, àǹtí Ṣọlá mo dẹ̀ sọ fún kékeré bá mi káṣọ wọlé bẹ́ẹ̀. Àbúrò má bínú, má ṣe kí ni má bínú. Ẹ pé ìyàtọ̀ ti wà nínú bí ṣe kíni bí a ṣe lò ti fún ìyá àti fún kíni fún àbúrò nítorí pé kíni wọn kì í ṣe kíni wọn ò jọ wà bákan náà. Sorry as a sympathy, ẹ pẹ̀lẹ́. Sorry as an apology, ẹ má bínú. Nígbà mìíràn dẹ̀kẹ̀ táwọn èèyàn náà bá fẹ́ lo sorry as an apology náà, wọ́n máa ń ṣàmúlò ẹ pẹ̀lẹ́. Wọ́n fẹ́ bẹ́ èèyàn náà, you want to apologize to somebody. Nígbà mìíràn wọ́n dẹ̀ máa sọ pé ẹ pẹ̀lẹ́. Nígbà mìíràn tó bá fẹ́ lo sorry as an apology, wọ́n máa ń ṣàmúlò ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Tí wọ́n sí ètò ìdánidúró fún ẹ̀kọ́ wa fún tòní, mo lórí èrò pé a ti kọ́ ẹ̀kọ́ kan tàbí òmíràn. Fún àwọn tó máa ń tẹ̀ka ìfẹ́ sí mi tó sì máa ń kí mi ní ilé lóko, ẹ ṣé gidi gan ni. Olódùmarè yóò máa tẹ̀ka ìfẹ́ sí mi. Fún àwọn tó sì máa ń wò mí tí wọ́n kì í kí mi, ẹ ṣé gidi gan ni. Mo dúpẹ́. Níwòye ọ̀sẹ̀ tó máa tẹ̀síwájú láṣẹ Èdùmàrè. Orúkọ mi ò yí padà, orúkọ tèmi ni Omidan Ọ̀ṣípìtàn Yewande Elizabeth, Miss Yewande Gen Z Yorùbá teacher. Ẹ ṣeun.